Olúwa pè mí o, Olúwa kó mi yọ, ọmọ ló tún gbéra ńlẹ̀ òdìdé o. Igúnnugún ìmàmà ikú léwe, àkànàmọ̀gbọ́ ẹ̀ màmá ipò ọdún jẹ́ o. Ó ṣọdún èyí náà kórí jẹ́ ó ṣe tẹ̀mí sí i. Àṣeyí ṣàmọ́dún o. Ọdún ẹ ló máa dé, ọdún ẹ ló máa dé o. Àṣeyí kò tún ṣe mí sí, ọdún ẹ ló máa dé. Àtùpà láìṣẹ́ ẹ gbọ́dọ̀ kú o. Àtùpà láìṣẹ́ ẹ gbọ́dọ̀ kú o. Olúwa pè mí o, ẹ gbọ́dọ̀ kú rárá. Àtùpà láìṣẹ́ ẹ gbọ́dọ̀ kú o. Olúwa pè mí o, ọmọ olóòtú o. Ọlọ́jọ́ ìbí onídákun máa dání kọjọkọjọ ọdún rẹ ti dé. Olúwa kó mi yọ o. Mẹ́bọ́dúnmọ́ rẹ ojúmọ́ ayọ̀ ojúmọ́ ìdùnnú lọ́mọ ọlọ́jọ́ tó ní mo bá ọ dúpẹ́. Mẹ́bẹ́ ni òun ní ṣọjọ́ ìbí rẹ gọ́gọ́ ìjọ màmá bí ọ sílé ayé. Ó ṣọdún owó ó ṣọdún iyì ó ṣọdún ẹ̀yẹ Elédùmarè wá níjọ́ ọ̀rọ̀ amáyé lágbára Ọlọ́run ọba. Ayé òníjàlè kápọ̀ wọ̀ ní ọ̀rọ̀ gbogbo tí wọ́n dùn mọ́ nínú nípa ọlẹ́kùn lágbára Ọlọ́run ọba. Àṣọdúnmọ́dún ní ṣàwà ṣọdúnmọ́dún, àṣọròmọ́rò ní ṣàwà ṣòròmọ́rò. Ó ṣọdún èyí náà níwòyà mọ́dún ká má ṣe fi ọ́ ṣàwátì lágbára Ọlọ́run ọba. Ọ̀rí fóńdó ní ilé o, Olúwa pè mí. Ifá ní ṣe láwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́ wọ́n bọ̀ dé láwọn bàbá rẹ̀. Ǹlẹ́ ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún mẹ́ta, ọmọ àjàjà torítorí, ọmọ tó bí níbi méjì tó lókè tó lódò nínú láwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́ ni. Ọmọ olúgbò ògún o, ọmọ agbọ́balẹ̀ kanákìrì àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Ọmọ agbáṣábí gidi dínà dógún máa wọ̀ lu. Ọmọ àfùkárà ń pọ̀ tánákìrì àwọn bàbá tó bí ọlọ́mọ o. Ǹlẹ́ ọmọ aródẹgbẹ lásì, ọmọ ládé ṣẹ̀ṣẹ̀ fún mẹ́ta náà kiri àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Ọmọ yanbi níbi méjì yólókè yólódò nínú láwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Èjì ọba tún níyà o, èjì ọba ọmọ ọlálẹ̀ una kiri àwọn yèyé tó bí ọlọ́mọ tó rọ́mọ òní nílé bàbá kó má ní ti ìyá. Wọ́n bọ̀ délé àwọn màmá tó bí ọlọ́mọ gọ́gọ́. Ọba ilé nílé o, Olúwa kó mi yọ. Ǹlẹ́ ọmọ èjì ọba ọmọ lálẹ̀, ọmọ jígbàgbọ́rin, ọmọ aṣọ́rò mọ́ṣàkàṣọ́rò, ọmọ amọ́kùnkùn yúgbọ́ ẹbọ náà kiri àwọn yèyé tó bí ọlọ́mọ gọ́gọ́. Ọmọ amọ́ṣù pàjírẹ́bọ, ọmọ apanáṣọ́rò, ọmọ amọ́kùnkùn yúgbọ́ ẹbọ, ọmọ aṣọ́rò múmọ̀ ìwà gbọ́gbà náà kiri àwọn yèyé tó bí ọlọ́mọ gọ́gọ́ o. Ọmọ aṣọ́rò gbégidi òbí ta ní ọrẹ, ọmọ adósì bípẹ̀yìn dídà náà kiri àwọn yèyé tó bí ọlọ́mọ gọ́gọ́. Èjì ọba ọmọ lálẹ̀ nínú láwọn yèyé tó bí ọlọ́mọ gọ́gọ́ ni. Ó ṣọdún èyí náà mo pẹ́ níwòyà mọ́dún ká má ṣe fi ọ́ ṣàwátì lágbára Ọlọ́run ọba o. Kọgbó bí àwọn àgbà kan ètí bẹ́ẹ̀ ni fẹ́ ọ̀dáyé tọ́gbó títí tọ́fọmọ ogún ṣóńdì ọrùn, ọmọ owó yọ títí ọmọ owó dọ́ọ̀kì. Nínú ọ̀la pẹ̀lú dẹ́ẹ̀ra ni ló ti máa ṣọdúnmọ́dún lágbára Ọlọ́run ọba o. Fún gbogbo ẹni tí ọba wa ti mọ̀ mi, máa wí fún wọn pàdùn ní akẹ́wì lè mi jẹ mí ládùn ní ìyá ọmọ olówó fújà ni mi ọmọ akitì olú ọmọ akitì àbájá.